أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى وإذا رضيت حتى كانت ملئ ما في علمك وزنته وعددا وحتى تعلمني أسرار حكمتك وتحفظني جوامد كلماتك وتعلمني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكرى وإنا له لحافظون اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين الحمد لله رب العالمين الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين الرحمن الرحيم مالك يوم الدين الرحمن الرحيم مالك يوم الدين Alhamdulillah. لك الحمد يا ذا الجود والفضل والعلا تبارك تطغي من تشاء وتمنع لك الحمد يا ذا الجود والفضل والعلا
تشاء وتمنع تباركت تعطي من تشاء وتمنع يا ذا الجود لك الحمد يا ذا الجود والفضل والعلا iwo ba to se pe oba to se pe iwo gangan ni tore tore iwo gangan ni tore tore ah en ti ba n tore ti o bere kankan lori e o ni tore tore lakale hamdu ya zalijudi wal fadli wal ula ofun aloju ofun aloju ore loju ofu ofoju tawa lore ofoju tawa lore wali fadili wali ola to ba se pe owo la fi ra oju ni we pe owo la fi ra oju ni boni talika o ti rowo roju laka ilhamdu ya zalijudi wal fadili wali ola sare ti olowo kongo gari olowo kongo gari lẹnu ko wa lo ra oju lẹnu ko wa lo ra oju laka alhamdu ya dhal judi ka pe ni owo la fi ra ese asagba oran denu oran denu eni ti oro oba ta ni oro owo rese allahu akbar wal fadili wal ula eri prepared me ta te gbede ta gbede tolo ba ni ko ju o ma read owo ni kaluku o mo diju ni ni gbese ni o pa ku yanyan laka alhamdu ya zal judi wal fadli wal ula be ma fi oxygen mi laarin wakati meji wakati meji ewo yowo ti o san ewo ategun olorun ta mi akan mi asawo asawo laka alhamdu ya zal judi wal fadli wal ula wa ya dhal fadli iwo lo ba to se pe iwo lo ni ola iwo lo ni ola gbogbo e lati ba nji olola mo lo do tabuku o kan won iwo ni kala buku o ni kan la kali hamdu ya dhal judi wal fadli wal ula abi ko lasiko kan ti won ma ji olola ti won jo olola kasiko mi o tun de won o tun ni ola mo allahu akbar imi ile ha laare odun mejo laare odun mejo gbogbo paper ni o ma gbe o ko re no ba di wesi la ba ni ri mo wal fadili wal ula iwo ba to han ninu gbogbo nkan to han ninu gbogbo nkan iwo la ba lola ola atona lola wal fadili wal ula iwo la ba giga iwo lo ni giga iwo lo ni giga gbogbo en to le wo lo nga laye nkan to nbe lori e awon se ogboro se lo ogboro lo iroyin to lo ka lole o to ko ka to ba ka a gbe joba re subu la kali amudu ya zal judi wal fadli wal ula tabarakta tuti ma tasha wa tamna tabarakta tuti ma tasha wa tamna aba to se pe iwo lo ni gbogbo tin je giga iwo lo ni gbogbo tin je giga iwo ni kan lo ni se sorry fe ni kan lori nto ba se osenu osenu emi ori ipo te le wo wa laye ti o tun ni na ti o ma deruba ti o ma deruba to ba sakotan loju osan o wa pe si order loru o pe awo iroyin bayi to ka so to nto osin so to se pare ka pada lo lola olohun so be mo olohun so be mo tabarakta tuti ma tasha wa tamna tabarakta tuti ma tasha wa tamna iwa la tuti ma tasha allah
e to ba wu olo ma fun ni nkan omo fun ni nkan what am now o si ko fe lomi oni ji oni o ko fe lomi oni ji oni gbogbo wahala ni o se ko ni tegbe e ni tegbe o lo ko re alimani o o lo fun tabarakita tuti ma tasha wa tamna o kuda awon malebi o tun fe challenge authority re o wa dawojo won na fe so de eyan ko tun ni je eyan na allah akbar tabarakita tuti ma tasha wa tamna alekun ke wo olohun alekun ke wo olohun alekun gere alekun gere alekun anu re ko ma je tani ti anabi muhammad wallahu ata lin nabi muhammad anabi ti wa oga wa fadila bi qadizada takrima gbogbo ojo aye anabi lati ba ti bi lati bi dijo to lo bọlọrun oba eko ni gbogbo e eko ni gbogbo e sallallahu alayhi wa qala ya man amana sallu alayhi wa sallimu taslima sallu alayhi wa sallimu taslima fọ̀nà mọ̀ wá tí wọ́n jí wọ́n káwà ánú àwọn tí ó di ẹni tí wọ́n kàyẹ láyé sọ́lá àlẹ́yìn wà pọ́ọ̀lẹ̀ yá mẹ́ni àmàna tó jí kánà mi ó gbá pé sàbámà kí mo já fa sọ́lú àlẹ́yìn gbogbo afa to ba ri aye tenikan lo ti ba npon loju ti won ni great ko nkeu kewo ko la re kan yin ni wa salima taslima to ra won ti won ko wa won ta ko wa won la mi laka emi o ri te le fi nkan kan je laye ti won fi kewu je sallu alayhi wa salima taslima sala jẹ́gbà lọ́wọ́ ní ṣéyàn àbíṣe adam abágbájì abímọ̀nẹ́gun abípàkájà àbáwọn afẹ́ ńláńlá àbábọ́ gidi àbí bàbá ara ìwọ lọ́wọ́ ní ṣéyàn. Ọláyíká lọ́láyí haka wà hìzìbò. Ìyìn àfà ẹ̀ wá rí ọlá mímọ̀ máa ló ní pé nǹkan lẹ́yìn náà. Pé nǹkan lẹ́yìn náà. Gbogbo ṣe tó bá ti wá ní ìdẹ̀tí àbí kí wọ́n fi lọ ẹ̀kẹ́ lọ sí. Ọláyíká àlọ́láyí. Hàtàn wà hìzìbò. Iṣẹ́ tí wọ́n lè bẹ àwọn tí ò ní ìmọ̀ rárá. Àwọn ẹran yìí ẹ̀sìn jẹ. Tó ń ti kéwú lára. Tó ń ti kéwú. Làwọn jàǹdà tó lè fèrè dáwọ́ sí ìrìfà wáyà láha. Àwọn òbí tó kú wa fún wọn. Wọ́n dá wa lájọ fún kéwú. Dọ̀kan ọlọ́run àwọn tí ò sí láyé má bàkárà sí kí á ti gẹ wọn. Àti ẹwà láyé má di wọn sẹ̀sẹ̀ má di wọn ráre. Ọwọ́ alájí àgbà ló ń dọ́kun mọ́ bàǹkà wọn jẹ́. Mo bá ṣàdókun kí á ti gẹ̀rẹ́ fún wọn. Tí Adam gbogbo àwọn afá ńláńlá ọ̀sẹ̀sàlá àti gbogbo wọn. Má bá mójútó lé wọn. Ọláyíká àhálòlọ́yì. Rẹ̀ ọ̀fẹ́ ń tẹ̀sùn bá. Haka wa hizibu. Ẹmọ́nu wọn ò sí. Ẹmọ́nu pé wọn ò sí. Ìpà tí kálukú wọn ń kó. Ìpà tí kálukú wọn ń kó. Lórí ọ̀nà Islam ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Làwọn jàǹdà tó lè. Ló ṣe òkú lára. Fìrìdà ó sì ìrìfà wáyà láha. Làwọn jàǹdà tó lè. Fìrìdà ó sì ìrìfà wáyà láha. Bí àwọn tí a bí wa ṣe gbé Islam wá. Ọláyíká lọ́wọ́. Àwọn tá a lè pè tẹ pé ẹ tó kí ẹ nínú rìn. Allahu akbar. Làwọn. Kò sí àkọ
wale pe an to ki eni irun ni jannatu li firdausi irfan wa ya laha lahun jannatu torinawa fasa kosi firdausi afan ni popo irfan wa ya laha afan lalla che papo jere pe islam wa to si han ulaika ahlullahi aki won haka wa hizibu won ku waju won ku daada ti se ku fa la jannatu ali baba na fa na ba moju tu e firdausi irsa wa ya la lo ba lo ba ta jo se lodo odun tin to se lo je ko luka luko le wa ilu yi o ni daru mai lowo o la iga ba ti ba wa ran se wa ahalullahi bi ta ki ude lana ya ba ki ude lana a'udhu billahi minash shaitanir rajim suratu tauba la nke lo bismillahi rahmanir rahim يعتذرون إليكم إذا رجعتم إليهم قل لا تعتذروا لن نؤمن لكم قد تبأنا الله من أخباركم قد نبأنا الله من أخباركم قد نبأنا الله من أخباركم وسيرى الله عملكم ورسوله ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون أنا نبي النبي محمد صلى الله عليه وسلم gogo bi to ba wa lori le aye ba wa logun annabi muhammad sallallahu alaihi wasallam ya tadhiruna ilaykum idha rajatum ilayhim awon ti won ko awon ti won ko ti won ba yin jade ti won ba yin jade ti won tele wa annabi atawon yukura lo sibi inira lo sibi inira lo soju ogun aha ya tadhiruna ilaykum idha rajatum ilayhim nigba te ba de lati bi oju ogun te de idha rajatum ilayhim nigba te ba pada de anu wa jo etim won ba se muke so won ba se muke so ya tazuruna ilaykum won ba wa wi jare fun yin won wa wi jare aba si tele yin o ya ini ro bi ya ini ro wi aba tele yin aba tele yin mo logun kan ni wa yagbe o mo se pele ara re o mo se pele ara re ya tadhiruna ilaykum idha rajatum ilayhim won ma wa wi jare won ma wa wi jare uzur won ma wa wi jare ilaykum wasodo yin won ma wa wi jare idha rajatum ilayhim nigba te ba pada de te ri pe ku mo to ri pe ku mo won ti o je won tele won ti ru aburu si pe ba aburu pade pe ba aburu pade amon gba te ba wa de te de te bogun lo se gbo se ba ri pe bogun lo to ri pe bogun lo won se wa ma wa wi jare lodo fun yin qul la ta'tadhiru Olorun nabi gbe won lenu sohun. Gbe won lenu sohun. Kula ta'tazi. E ma wa wi jare. E ma wa wa wi. E ma so npa ati lo ati de. Ati lo ati de. Ba ba lo ayide. Ba ba lo ayide o. Ati de. Ati de o. Ma gba won laaye ki won ori awi jare so. Tori ti won se nu ta'midan, won ma ma se ni. Won ma ma se ni. Ogoro gba won laaye. Lan nu'mina lakum. Safuwa. Safuwa. Ah, ni
them. So fun wa pe ah nigba awa ah nigba n go lai lai ah nigba n go tori awi jare te fe se yi kod kodina bana allah mini akhabarikum ola ti fun ani ro nipa yin popuro ni popuro ni gbogbo ti awon so igba n go ah nigba n go ah nigba n go jama e to ti ro pe nkan si o ti o ba si o mo tu wa wa egbo mutamalle ti wan direbe tin direbe tin soju aye o gboro gbagbo mo tori ti kan ba si o inu re odun qadina ba'ana allah min akhbarikum niti gbagba olodun ti fu aniro mi akhbar min akhbarikum qadina ba'ana allah mini akhbarikum olon gaga fun ara re olon gaga fun ara re o ti fun wa niro o ti fun wa niro o ti so fun wa o so fun min akhbarikum ninu royin yin olon ti fun aniro ninu royin yin ponopuro ni wa sayara allahu amalakum wa rasuluhu wa sayara allahu amalakum wa rasuluhu kuna rasuluhu ojisi ona ti je muhammad olawo pada yo fi se yin ha nabi na asiri yin o tu sa nabi lowo thumma turaduna ila alimi lilghaibi washahadati thumma turaduna ila alimi lilghaibi washahada o wa dai pada o dai pada wo tun wa dai pada ila ila alimi lilghaibi washahadati thumma turaduna ila alimi lilghaibi washahada koni mo be ba ku tan e ni mo be ba ku tan wo wa dai pada lo sodo olohun wa ba ila alimi lilghaibi lo sodo ba to ni mo nipa koko allahu akbar koko koko gbogbo ti e fi han nabi tana o je ko mo nipa yin olohun o tu pada ila alimi lilghaibi wa ashhada thumma turaduna ila alimi lilghaibi wa ashhada lo sodo ba to ni mo nipa koko jebe wa pada lo sodo olohun ba to ni mo nipa koko thumma turaduna ila alimi lilghaibi washahada kukaluku ma se ti o se a pade olohun to ni mo nipa koko iwo to kiyan bo se ki oripo ki koko re ni aniyan to fi ki olohun o tun asiri e olohun o tun asiri e wa shahadati iwo to ti duro ti yan to duro ti yan aniyan to fi duro ti o pamo ila alimi lilghaibi wa shahada thumma turaduna ila alimi lilghaibi wa shahada e para sodo re baba ku pa olon ko jari npe ila alim lo gebi lo sodo lo ba to mo ko kare gebi kullu ma gaba anki allahu akbar gbogbo ti o ba ti ya to pa mo olon oba para sodo oba to mo wa shahada un te se ni koko alim lo gebi oba to ni mo te se ni koko wa shahada Adi te se loju gbangba. Fa yunabbiukum bima kuntum ta'maluna. Fa yunabbiukum bima kuntum
tamalu Olorun fun ini ro o ma fun ini ro yo ma salaye fun ini wele wele bi ma kun tun tamalu na nkan te se laye nkan te se laye Olorun o si fun yin labala labala patira de fa yuna biukum bima kuntum tamaluna fa yuna biukum bima kuntum tamalu jama jama bima kuntum tamalu ni bi hukum gbogbo nte se olorun o se bayi o se bayi o se kin to je oniya o se bayi o se bayi o se abo se o se abo se kẹyọ to le je yanya o da ko ka esun re si lorun be ni jo mo to se o kokọ pe joko o pe joko nigba bayi o se bayi o se bayi nigba bayi o se bayi godan ore so o se bayi abo se bayi o se abo se o je bi abo je bi e se seri afun e seri afun ko da kẹyọ o jiya ko mo mo to nse ko mo to se ko gbọn fayona bi hukum bima kuntum tamalu na sayahlifuna billahi lakum idan qalabtum ilayhim lituridu anhum tabade la toju ogun tabade la toju ogun sayahlifuna billahi won ba folon pura wallahi taala wallahi won ma folon pura fun yin ila qalabtum ilayhim nigba te ba se izarajatun at o lo ede mi ni o loju je san qalabtum izarajatum ilayhim nigba te ba se ni padade e se ni padade e gbo te de allah akbar ti ri pe ede pelu orire pelu orire li turidu anhum li turidu anu keleba keleba menu ku mbi oro won o ma fi olohun pura o ma fi olohun pura keleba wa mo keleba keleba pe je won niya li turidu anhum keleba fi won sile won wa mo fi olohun pura olohun ti won pe won o fe fi ko nti ese lai da ku lemi yin فَأَعْرِضُوا عَنْهُمْ إِنَّهُمْ رِجْسٌ على نوى النبي صلى الله عليه وسلم يوا تاوين يالي ايتي كولونو اغوريسي باتاباتا اي بودو بان سيماني إِنَّهُمْ رِجْسٌ توري باكيني اغبي ني وان اغبي ني وان ايوو كو تولون تو بي منافقي لارين اغبي اغبي ko sibi ti o wa ibe o le toro allahu akbar yo e ma run ni te be le gba munafiki lai ko wo e yo si so e do lori buyanyan faridu anhum innahum rijs olorun wa nabi sallallahu alaihi wasallam wa tawon eyan re se gbowo ni se gbo kilo e jina si won o e jina si won e gbori si e patapata e gbe si won yanyan eyin to lo rate munafiki eyin to won laye o wa gba laye o wa joko ma jure gba to ti ri mai mai o e gbo sibori won sibori ete be ni enu re wa duro ma a jeru enu la ro o wa soro wa kati kan ko wa so daada o ma ya re afaida re afaida re won na pe na wa n kawe wa ile yin o daru so dale baba ti eru faidu anhu inna rijsum eje pe mo ya re o da o si gba se be lo mo ya te ti manage e o se le manage o mo ya re ko mo dale baba ti eru iwa lagidi were to la poronu faidu anhu were inna Sayyidina Ali Sayyidina Ali karramallahu wajha amin che lo baje fabi muhammad sallallahu alaihi wasallam bo lo wijere faridu anhum inna rijsu awalo ba nabi awalo ba nabi won ka eso ali fun anabi muhammad sallallahu alaihi wasallam awa kata okata won ma turidu min ali ma turidu min ali kile nfe o kile nfe emi le nfe kile be ki fi ali se emi le fe gba lori e ah abe egbe ni egbe ni man kuntu mawlahu fa ali mawlahu allah allah alaihi wasallam e soro ma ya mi fun mi laida
e tun ba gba mi ni oga ali oga re ni won soro bo na re fun o o wa nkan ri manu o kan ri manu te ba jo pata ile ile mi won o ti kuyo lomo be faridu aniha inna marriage na soro aburo re fun o o wa nkan ri nu so kan logun ni abi eni te bi mo nu e tun wa soro fun o o na ni malebi ko se da le ti eru o wa jiri lasuba yo ma soro agbo le ti o fi le baba ti ele n wa soro agbo bo lo se mo ra agbo le yin ti wo e ba so ma le Allahu akbar fa aridu anha inna munafiki si de ni wa soro yawo re fun o dakun o alagidi iwere to ba binu ko yawo re so yawo che ni o ma danu fun o abi eyan soro fun o si do ta omo re so fun mo lomo so mo ni olorun e jina si won inna horiji so e pa won ti yan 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 e ti so nu e ti e gboro fe ri e tori pe egbin ni an gbogbo bi ti a ba de ibe o le toro Allahu akbar ibe o le toro ibe o le toro eyo ma ya e ti soro ma ya e ti se to da pelu ara yin enikan wa de o wa de laarin ara yin eni ti o fe ke to tele o wa pe nikan seyin o pe nikan seyin o fura dada rice ti e lo le o fura dada ibna wa sabo fun o o wa bi ni pe Congo wo lo fi yo emi lo fi won sira o lemi na fura bi won se gbe lo fu ye ah won dale yin uruma e lori nu aridu anihum inna rijisa ona ne jine si won iwa nabi muhammad iwa tawe yen re e jine si won inna faridu anihum inna gbogbo ẹda gbogbo ẹda lẹbi lóhun afa gbogbo gbogbo ẹda tí wọn ti lè bá munafiki dòwò pọ tó bá munafiki dòwò pọ kò lè jèrè ayé rẹ ee lè jèrè ayé ẹ ẹyin ọrẹ méjì tẹ jọ ń dá nǹkó ẹ sì gba wèrè kan láàyè ó sì separate yín ó ti win yín nù ẹyin lẹ nígbà wọn sọrọ ọmọ ìyá rẹ fún ọ ọrọ rẹ rẹ fún ọ ọwọ ń ka lẹgbà ṣe rí o. Kilori kilori en to wa la suba to wa soro re re fun o won jo so la lenu ko to wa so fun o ki se ja nibe abi e to na so gbe mi ni e to na so lo mi ni o lo mi ni pari e wa ma wa jahannamu jazaa'an bima kanu yaksibu olórin ibi tí wọn ò gbé kẹyìn ibi tí wọn ò gbé kẹyìn ibùgbé wọn ní dàlí kìyàmọ ní jahannama allah yóò mọ jẹ ẹsán ìbá kánú ya máa lo fún nǹkan tí wọn ṣe fún nǹkan tí wọn ṣe iná ni wọn wọ jaza bímá kánú yaksibu bímá kánú yaksibu bímá kánú yaksibu ya máa lo ya kú allah yóò mọ jẹ ẹsán fún nǹkan tí wọn kójọ ní iṣẹ láyé iná ni wọn wọ kẹyìn yéèlì fún alákọ̀ọ́m níta ìdọ́ anihum. Wọ́n ma búra fún yín ẹ mọ̀ wọ́ o ẹ wo ìjẹ́ ní tọ́lọ̀ tó sọ̀rọ̀ múná fìkì bọ̀ fún ẹ̀ tẹ́ bá fẹ́ mú ọ̀rọ̀ wọn léré kẹ́lẹ́bà serious. Yéèlì fún alákọ̀ọ́m níta ìdọ́ anihum. Jẹ̀mọ́ wa afa akupa oyinbo le wa nu. Yéèlì fún alákùnrin lítàrí dọ́wọ́ àníhàn lítàrí dọ́wọ́ àníhàn. Imam Abdulmajid bó mọ̀ kópa láyé o. Yéèlì fún alákùnrin lítàrí dọ́wọ́.
anyhow. Wọ́n a máa búra fún yín. Wọ́n a máa búra fún yín. Tóòrò. Wọ́n a máa búra pẹ̀lú Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run. Ẹ̀mí gbọ́ Kùránì o. Lì. Nítorí ìdánwò anyhow. Kẹ́lẹ́bà yọnu sí ẹ̀. Kẹ́lẹ́bà yọnu sí wọn. Wọ́n máa búra kẹ́lẹ́bà yọnu. Wọ́n máa búra kẹ́lẹ́bà yọnu. Kódà wọ́n gbéra wọn sí pé. Wọ́n gbéra wọn sí pé. Pé n tó ń sọ yìí, kó máa jẹ́rìí ìrọsì ni asake wọn bá yín lójú ogun wọn a máa búra kẹlẹba yọnu sí wọn ọtọrí káyọ lè gbà ọgbọ gbogbo ọmọ rẹ lọ fi ṣèpèsè ìwọ lọ jèrèdò ni. Ìwọ lọ jèrèdò ni. Fa irun tari dọ́ ani hom. Ọlọ́run wa ní pẹ̀lú condition. Ọlọ́run ọba Jamamala. Ọba Jamamala. Ó ní tí ẹ bá tiẹ̀ yọnu sí ẹ ìwọ ànẹ́bì ìwọ àtàwọn èèyàn rẹ. Bẹ́ẹ̀ báyìí lè yọnu sí ẹ, èmi ò mọ o. Fa iná wọ́ aláya ọmọ anìlẹ̀ kọ́ mi fásitì. Ìjà kò kí tí wọ́n ní wà nẹ́bìlá èmi ọlọ́run ò ní yọnu sí ẹ. Èmi ọlọ́run ò ní yọnu sí wọn. Ọlọ́run lòun ò ní yọnu sí iná lọ́ ha. Fa iná lọ́ ha. Dájúdájú ọlọ́run òun ò ní yọnu sí ẹ. Aláhu akíwárò. Ẹ máa gbọ́ o. Ọba Jamamala. Ọba Jamamala. Ìwọ ṣe tí o da sí ìyàn tán. Ọwọ́ ni kò mọ bínú tí o bá bínú mọ. Ọlọ́run kọ́. Ọlọ́run kọ́. O lè pọ̀ wọ́n bínú mọ́. Ọlọ́run wa ni èmi ń bínú mo gbìjà rẹ̀ jà. Bí n bá hàn wọlé mọ̀ ní fi Ọlọ́run lẹ̀. Fa iná wúlọ́ láyà ọ̀dọ́ àníkọ́ mi fà sí pínà. Dájú Ọlọ́run kò ní yọnu sí ìjọ Mùnáfíkì ìjọ kò kí. Ọlọ́run ò ní yọnu sí wọn. Ọlọ́run ò ní yọnu sí wọn. Ẹlẹ́mi máa sáré káàkiri mẹ́ni mo ṣe ìwọ́ owó mẹ́ni ọ̀sẹ̀. Àlọ́lọ́run bínú sí ọ. Àlọ́lọ́run bínú sí ọ. Ó lọ bá sì ń bínú sí yẹn. Kódà tó bá lóun ò bínú mọ́ ojú àpá ó sì máa bẹ̀rẹ̀ ààrẹ lọ ni. Ojú àpá èèní dúró. Ali Arabu. Aṣẹ́dùkú fúráhùn wà ní fapá. Wà á jí dẹ́rù aláyé àlàmú hudu dama anzala lọ ala rasuli wallahu alimun hakim. Àwọn alárúbáwá oko. Aṣẹ́ tukú fúráhùn wà ní fapá. Àwọn alárúbáwá oko. Àwọn ni wọ́n le koko jù ní ìjẹ́kẹ̀fẹ̀rí àti kòkí. Wà á jí dárù. Aláyé àlàmú ọ̀hùdú dàmà àǹzálà lọ àlà rasúlù. Wàlọ́wù alímù ní hakímù. Wàlọ́wù alímù ní hakímù. Aláwọ̀ hakíbọ̀rù. Àwọn alárúbáwá oko. Aṣẹ́ dùkú fúráhùn wà ní fapá. Àwọn náà lè jù. Àwọn náà lè jù. Ní ìjẹ́ kẹfẹ́rí, ní ìjẹ́ aláìmoore, wọ́n lè wà ní fapá, wọ́n sì lè kokoko ní ìjẹ́ sọ̀bẹ́sẹ̀lú. Wà á jí dárò. Wọ́n sì jí alágàbàgebè. Aláyà àlàmú hudu dàmà àǹzálà lọ́wọ́ alára súlì. Mẹ́tẹ̀ẹ̀ta ó sọ wọn ẹni tí ó máa lọ ọlọ́run. Tí ó máa lọ ọlọ́run. Wọ́n máa lọ ọlọ́run. Wọ́n máa lọ ọlọ́run. Aláyà àlàmú hudu dàmà àǹzálà lọ́wọ́. Alá ni ọdúnjẹ alá. Yálẹ̀ wọ́n hudu dàmà àǹzálà lọ́wọ́ àlá rasúlì. Wà á jí dárò aláyà àlàmú hudu dàmà àǹzálà lọ́wọ́ àlá rasúlì. Wọ́n sì jẹ́ alágàbàgebè. Bẹ́ẹ̀bi pé wọn ò wá máa lọ́nà tó sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ rẹ̀ máa.
ko le je ki won ma ko je ki won ma be ba je munafik ko ni dan to da mo e ni dan to da mo o kan ran ti edidi ti di to ba ri to da yo ni o da yo ni o da tori be le koko ni keferi ati je ko ki agabange be wa je nti won ko ji won ma ala ko je ma ola to so ka le foji se re Yeah. Wallahu alimun hakimun wallahu alimun hakim Dajuda ju Allah oba yi omo ni mi ma pari ni opo ojogba si ni ko si nti o ma ko si nti o ma aha wa min al arabi mbana lorba oko mayat تأخذوا ما ينفق مجرما ويتربص بكم دوائر تي با في كوراين دادا ارين كان بي تو تن لي فا كو دوجو توري ايان وا سي كيو بي بي ولا او oni nwulo bi oko to be goke to wa ku ege ti wa nri fasi fun ra re iyen ko bo se npe oda awon kini kan be to gbodo fagun to ba to di ko fe ki omure odun yo ba ke oje yo ba ke oje wa min al arabi iben olorbe oko mayat takhizu ma yunfiqu magrama magrama iben o ti take mayat تأخذ ما ينفق مجرما ابننوا ان تو سيبي اغبو يتخذ ما ينفق اوو تي با ناتي انكو ما ناسي بي تولون اغبو يو وا سو دي مگراما كا افي اجيا ني افي اجيا واني سي با وا سيسه ني سي با وا سيسه يو سو دي نكان اجيا تو را راو ما ني كو ني فينا الله اكبر ويتربص بكم الدوائر يو ما ريتي يو ما ريتي سي الدوائر اي بادا بروكو اي بادا بروكو وني رونو دادا سي اي ني رونو دادا سي دوائر اي اكو اكو nti yi ayipada buruku ayipada buruku ni wa ya tarab basubi kum dawa ir yo mareti adawa irabikum yo mareti pe nkan buruku fe sele si ayipada buruku fe sele koni fe ki daade o sele si han alayhim dairatus sawi Ọlọrun ba bu epe jole. Ọlọrun be epe jole. Ọlọrun yo ma be fun wa. Yo ma be fun wa. Kini da iratu sawi ayipada buti eni o ma je. Ayipada buti eni o ma je. Iyipada buruku yo ma be fun wa. Yo ma be fun wa. Bi ati ro si ti won yo ma je. Wallahu samiun alim. Wallahu sami on ali oba to gboran pari ni obo ni mo si ni wa min al arabi iben olorba oko wa yi se may yu'minu billahi wal yawmil akhir awon to se pe ẹni tó ṣe pé máa ẹni tó ṣe pé ẹni tó ṣe pé ìwò mìíràn lọ́lọ́ ẹni tó ṣe pé yóò nígbàgbọ́ sọ́lọ́ yóò nígbàgbọ́ sọ́lọ́ àtọ́jọ́ kẹyìn àtọ́jọ́ kẹyìn gbogbo náà kí wọ́n ya wèrè tán gbogbo náà kọ́ ní ó ya wèrè tán wáyà tàkìzù máa yan fíkun kò bá ti ní ẹ̀ńdà lọ́yẹ̀ yóò máa yan fíkun wọ́n ti ná lọ́wọ́ bó ṣe pọ̀ tó yẹ tọ́kìzù máa yóò fi kúkúrú bá a ti ní ẹ̀ńdàlá yóò a máa rò pé nǹkan tá a fi ń súnmọ́ lọ náà nù nǹkan súnmọ́ lọ ní ẹja náà kálíbà rọ́lọ̀ súnmọ́ ẹja náà wà sọ́là wá ti rasúlì wọ́n tún sì náà nì yóò wá kà á sí pé n tá a máa fi gbàdúrà lẹ́nu ànábì náà nù àbí ẹ̀yin olówó ẹ̀yin olówó ẹ ronú pé oyin náà mo súnmọ́ lọ lẹ́ẹ̀fi gbàdúrà lẹ́nu àwa àfà wàyà tàkìzù máa yàn fíkù kùrù bá ti ní ìdálọ́ yìí. ọbẹ̀ yẹn ládùúgbà ọpa àgbò ọwá fún ọ nítan ìwọ́wá tó ń dá jẹ òṣèbọkẹ́bọ jẹ
e won gbe lo esun ni bi esun ni bi ah ah awon ni olohun lawon awon olowo ojo ko le be pa ma luwa ni eyan fe ma gbe lo e ma gbe lo e se ma pa loju mi eyin le ni o wa so ran e deni ti ma mu je e teje le nibe o ile re je le te tin teje le abi awon afa wa pa eran tan oni bi ba te fun ni gbogbo e ko nkan nu re wa ah ah idaju adura re yo tele yan lo le ni yo tele yan lo le wa salawati rasuli mo ti won na ni mo ti ka si pe o ti je mo ta ma fi gba adura adura albarika lenu anabi muhammad sallallahu alaihi wasallam so ko ye ke ri owo te ba na fu wa asan pe o ti e na 1000 won ye o ni ku tomo tomo elo lo to ra yun elo lo to ra wa salawati rasul elo elo lo to ra awon afa won fe ko didi quran fun o didi o je alquran la ilaha illallah illallah fihi ma kana wa ma sawfa yakunu fi khairud din wa dunya ma ke fun o ta yato ro o fi ni baje fihi ma kana wa ma sawfa yakunu e wa won tin ke pe aso won mo aso won mo aso won run bolo ti fe ki ori ni ri ni mo ti be lara won ju aso ti en wo lo fi khairuddin wa dunya ma'a awa ma be sadura fun o ne mejo wo palo mi mo run won run e teni si ta gbangba fun won omo ti en ko leyin yen won o se ri won o se ri o si pin en sadura se nkan re bi bagba fi ma kana wa ma sawfa yakunu fi ma kana wa ma sawfa yakunu e won le foju kere e won le foju kere adura tun wa lenu won le fe gba le fi pe won e fi pe won pe owo ti won na asi won request bi ah anabi o sadura fun wa ase won ri pe anabi oluwo ni isijaba be lenu re igbadu an be lenu re ala inna qurbatul lahum ala olorun ni be ni be ni be ni inna ha inna sara sanaqatihim sara ti won se ni o wa je qurbatul qurbatul azim azimatul lahum allah isumo lo ni la lo je fun e sumolo nla lo je fun won owo ti won na ni owo tan na sumolo ni iyonu olorun ni la ni fun won fun ro olorun ni pe won pe ah eyin tore tore ni mo se yin lo lori re mo se yin lo lori re aha sayudkhiluhum allah fi rahmati gbogbo o se ba ma nawo awon nawo sibi to olorun te fi ndu mekunu ninu te fi ndu islam ninu olorun lo fi won sinu dekun olorun lo fi won sinu dekun o ki won bonu anu inu anu ori bu oni je ti en e ni je ti won ofo oni je ti en agbegare o ma je ti won lo inna allah ghafur rahim daraju olorun daraju oba na foriji na ba ti ma keni oba ti ma keni ni والسابقون الاولون من المهاجرين والانصار ايوا او واتو ني اوسن كان واجو تانو اوسن كان واجو تانو اوسن كان ايمي سي ما بي اوان افا تو تو انا او وادو ني ايوا اتي دي بيلو كيو كو سن كان كان واجو يرو لو با يرو لو با isata won afa mi se de de olu te fi ji si olohun to ba lo ida ti e laye agbalagba ni o allah akbar isata won afa mi se ton se omo ti o kon keu cha ba da won si egberun to ba ri ida kan kon ni keu afa ni o afa ni o nafila ta won afa mi yan be ba da si million to ba ri ida mewa re yan ha eni olorun ni o eni olorun ni o a tun wo lo nu gbo lo yen nafila yato so yen nafila ni se DSTV mu yen nafila lo o wa ri bi ta ti gori ara won o wa bu erin o jo la pe nkirun lo dako se nafila no a te yen nafila pelu lanta poku paku allahu akbar ti e fi o mo ko si eni mu o mo ko si awon a te yen nafila lori lele lori boto be ni lori ti wa ti won ti koko
yato si woto ene fi laraka meji to dan kan je eh omo mi omo kirin je fitila won omo fitila afa afa wa le dundu nafila se won ya salatu li khashina salatu li khashina hiya salatu nafila te to bi ayan okun won si bo ese lomi o ma seje ibi tele mi bayin ti lara gan na bayin eyin no si bo salatu li khashina hiya salatu ruku'uhuma sujuduhuma bukau awule farawe awoni nafila wala yinya nafila tayan te te obirin sagbe salatu li khashina hiya salatu ti a ba salati owo ki la ilaha illallah ti kon si ma se ركوعهما سجودهما بكاء شوف لالا شوف لك ما نشوف هذي با شوف هذي كا نبي لو لا ينيا خلوا تنسى بلوبي بلوبي تو تبي تدو تام فاسدو نسامي نشيك تندو ركوعهما سجودهما بكاء وصلي ما نرد أنا gbagbe emi ori te tele pa emi ori ke tele ke tele yu awon to mesin won dukale allah salatu khashina hiya salatu ruku awba eyan konu le oni ekun loda won gbe form si won fa mi si a ni keni o ko le ni a ni keni o ko le ni sujudu mabuka o o wa gbe kini wasabiquna li awwaluna olawo eni akoko eni saju egbo eni saju minal muhajirina wal ansar egbo ninu atete la nabi ninu atete la nabi chiwon oro wahala chiwon ri leyan nabi oro wahala ti won tele wal ansar atente koko gba nabi lalejo awon meje ni ko gba be akoko meje ni elekeji awon 70 ni allah kislam ko to wa fe julo ni agolo mi ni le ni jo eni be muslimi ju meji lo awon lebi ba da won laamu e ja ki awon ni saju e ja ki won atente igbe ba fun wa atente great chess yo na dada ta wa rin loni esin wo la se toju ti en lo ati esin ti ninu nira ta le fe wa ta sin ti en ninu agbada ti kembe kembe won wasabiquna li awwaluna min al muhajirina wal ansar ma ta ba won wa mu opa ya jama dal muslimina wal muslima وَالْمُؤْمِنِينَ وَالْمُؤْمِنَاتِ وَالصَّادِقِينَ وَالصَّادِقَاتِ وَالصَّابِرِينَ وَالصَّابِرَاتِ لَا إِلَهَ إِلَّا اللَّهُ مُحَمَّدٌ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ arawa si ma lo arawa si ma lo allah akbar afodu onigun kan won ma keto ko si microphone won tun ma le loko allah akbar oko bere pelu fitila gba to ya lanta gas lamp won ma po won ma po afa ti se wa si oru kini o ti wa ko si loju ko si loju won ma tetira bayi allah sale fi ewera won wasabiquna alawwaluna nina wa fa koko yi atawon duro lowo na olowo olowo nu ilu yi ewo lojo mo loni nina al muhajirina wal ansari nina awon ti an tele nabi se hijira wal ansar a
ta kin ti pe ma bo baraba ni o odo ti a se gbe odo ti a se gbe ara makan al muhajirun awon madina al ansar ku pe po ma bo kilere to le nkan da ko awon ti a te la nabi awon ti a te le awon loga awon ti a gba lalejo olofa khalifa khalifa olofa awon ti a te la nabi ne ma je khalifa uzara lawon ara madina ma je waziri waziri ne ma je ara makka ni khalifa awon ni khalifa damilo walladina taba'uhum bi ihsani seri ko lon balance olowo latan ti an tele won dada gba lo to kan ruwa Allahu akbar se ba kan lo saaju lo jo wa se abi be ko atan ti an tele won pelu dada pelu dada abi wa man tabi'uhum bi ihsani en le make jima jima be e ma jagbera ju en to lo e ma jagbera ga ju won lo won da mu a fi china won wahala eh to de pe won wo won se islam won ti ba so da fa so da fa o to fa lo mi lo ma kesin lo le ba pe ma mo won lo ma mo won lo ta lo fa fa lo ma njo na ta lo fa fa daban daba ti wo so ti o jora won Allahu akbar tasiko run yidi o to ti mo mo ti wa lona oko o ti wa lona oko o wa lo pe oni yidi yo wa sin ese o lo ka so pade re lona bolo luka luku wa ni jona lo Allahu akbar radiyallahu anhum wa radu anhu ulaika bai ulaika فجئني بمثلهم إذا جمعتنا يا جريح لما جامعوا baba ni jo ti wa lade ojo ti wa lade cheni kon wa sun ti ra won to bi ani na la ilaha illallah ulaika abai fajini bimithlihum jo ti kan dojuru ti kan dojuru olamu o le gbe omo allahu akbar ila jamaatina ya jarir lima jami'u lọjọ́nà ọ̀rẹ́ ni tí ó gbìjà wọn kò sí èèyàn ẹ̀ sí èèyàn wùláìkà báyìí fàjì ní bí mi sílẹ̀ ẹ jẹ́ yìí ẹ tó lọ ẹ jẹ́ yìí ẹ tó lọ ìlà jẹ́mà ti nà ẹ jẹ́ yìí wọ́n wà jẹ́rí lórí mà jẹ́ mi kí wọ́n ti jáde lé kí olóòní mọ́tò ni ó fàbọ̀dí ewu yẹn tó jí àwọn ará ẹjọ́ ọláìka abáyé ká tún wá kí àwọn olówó ọjọ́ ti ẹ dá àfà bí bàbá dundun olówó ni ẹ a wá di àfà. ọjọ́ ìní bí mi fi lè hẹ́ olówó ni wọ́n ìdájọ́ máa ti ná bẹ́ẹ̀ni yá jẹ́rí ìròyìn máa jẹ́ mi ò ìdájọ́ máa ti ná yà jẹ́rí ìròyìn máa jẹ́ mi ò. ọlọ́run náà tó lọ yìí àtẹ tó tẹ̀lé wọn ṣẹ̀fọ́nà wọn gba wa náà lẹ̀ oní wasabi kuna awolun ẹgbọ mina ni muhajirin waladina taba'uhum bi ihsan olu latin to tẹle pẹlu daada to tẹle pẹlu daada lama pe awon alaji agba ranṣẹ adam bẹẹbẹẹ because kan náà to de awon afa kan to ti de. radiyallahu anhu olu yanu si won ti gba won lẹru warabu anu ana si yanu si tọrọ pin fun won ana yanu si tọrọ ọba pin fun won ee olu yanu si won ana wa yanu si tọrọ pin fun won ẹyin afa kẹba gun sẹtẹ kẹba lo ogun ẹtẹ ẹ lọ yọrọ sí tọlọ bá fún yín. Allahu akbar. arinu wọn jọ náà yàrá kan lọ àtìyàwó rẹ pé tí wọn fi kú ṣùgbọn tí wọn dì mọwọ wọn yọrọ sí pé afa ni a. afa ni wa. ẹ mọ sáré kẹ lu ayé táwọn ọlọrọ ń lò ó dá káfọ onílárí àmọ kò dáa kó gbé ayé ọlọrọ. Allahu akbar.
gbaye afa gbaye afa afa pambele ni ogbaye re gbaye afa gbaye afa oju oni wa afa ala bibi ke wa mu kini fo kan fi je amala yo iran afa ni bu okele pelu owo eyan afa na gbaye oloro gbaye oloro okele kan igu oti kan igu oti kan a fe sa igu ororo ladugo ani e mo loju window re mo loju window re esa yo su igu pelebe ngumerin ni wan salagbala ti e wan salagbala ti e o koja ye lo urukun ri ko ma sadua afi film wiwo ko ti e kun yumuyumu kenu kun nigba ti nlo oto afa on ki sun o e sun o mo sa nkeu ni o keuri o keuri ati ko salakala ko ma bo la wi wa a'dalahum jannatin Allah tun wa ti pese kale fun wa aljanna aljanna amin amin dokun ji ajo wo lo amin koro lohun yo wa na le o latan to tele en in ma le aku leyin won ma le aku leyin won si bi te se kula wa na nse na la wa na nse yi koda Allah ko wu mi ke je padu afa na ti gbere wa ju re emini to afa wa emini won se ni bi afa emini to bi ori se bi afa emini won ori se gbogbo ile wa pete si ni arukolo si ko afa si ni afa si dede te yo lo kokoko lodun be dogma ti o wa ko ni eko ni bi ikeu kini won wa je wa adalahum jannati niba ti mo lo popo ni jo ni mo ni gbogbo awon afa to saaju e ma won afa popo pete si ni eko baba dundu pete si ni eko ayi ma ti abia pete si ni eko o n gbole ni ko mo mo se ni ko mo salaudin ko gbogbo ni eko ta ko ri nkan wo ni di ke olojukokoro to n yaso ni so oka se bo ran to da fun ni bi afa abi ko da fada ji agba ko da fun se adam ko da fun agbaji o na agbaji to ni ri bi kese bo o na muni ko se ko da fun won ko da fun pakata ko da lo agbaji do ma ko da fun se blala kuda fun se brian yas abọ lo lausa ko lo waye ta ma fa npe nbe kuda fun ewo loju kokoro te be jo awon afa ise owo yin ni o mo ise owo yin ni o mo tajri tahta alyanharu to se pe akere ma odo yo ma san labi aljanna wa khalidina fiha abada wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbére wọn ní kú bẹ́ẹ̀ máa wọn ní kú bẹ́ẹ̀ máa dáàlìkàlì fáwọ́sọ̀láwé èyí ni èrè ńjẹ́ tó ga ibi èrè ńjẹ́ náà jẹ́ láti dákẹ́ àwọn náà jẹ́ àjọ lálọ àmì àyàwó lábẹ́rẹ̀ lọ́la wà mí má ní hàwùlà kó mìnà lè ọ̀rọ̀ bí munafiku náà ọ̀rọ̀ munafiku náà tún ni so tọba n tó kó nú mọ pọ gẹ abi ama ọlọlá adébi ọrọ bí ẹ ṣe kọ mọsálásí inshallah ọlọrun jẹ àjọ àlọkà bẹ lálàáfíà ǹjẹ sẹrí àfaramọ kí mọsálásí kan bì ká tún kan lé méjì mọsálásí kan irọ ni ìdí tẹ fi ń kọ kuran ti tún yín láti rí ọlọlá ẹgbọnyin inshallah ọlọlá ni irọ ni gbogbo ẹ mọsálásí ó gbà yẹn mẹta tẹ lẹ mara gana tí wọn náà rúkú torí rẹ ń ka gana mọsálásí orí kọta ìhèsè ọlọ́run abẹ ọ bitọ ní aribade ni ọ ti ṣí àmọ kí n àtọ tẹlé wọn pẹlú dáadáa wọn gba dáadáa kúrò lọwọ amen jẹ alẹ mọ ṣe dáadáa ọlọ́run fọdọdọ ha wá jẹ alẹ mọ tẹlé fi ìbàjẹ́ hàn wá jí ó rà lọ́rùn láti sá fún wọn lágbára àti ogo rẹ abẹ̀wọ̀ ọlọ́run bàbá wọn lọ́fà mọ́dà lámọ̀rí wọn rú gbogbo àwọn afáwa ńláńlá mọ́bà lámọ̀rí wọn jẹ́ àwọn alárẹ̀sí ọlọ́mọràn wọn ṣe àwọn tí ń sànú tálíkà máa sànú wọn àwọn tó lókàlùkù ń bá a dá sí islam lọ́nà tó dá ọlọ́run bá kún wọn lọ́wọ́ lílá vita tó fẹ́ ké àrùn tó gbòde yìí covid-19 ọlọrun bá lè lọ máa gbagbára lọwọ ẹ sànú wa mọjẹ alùmọjẹ olúwa mọjẹ akọlẹ tó ti kọlu lílàfẹ. bisimilahi rahman rahim lílàfẹ quraish lílàfẹ himrahilata shita iwasaif
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. لا بعندنا فعلا لدندو. Ola awon ti egbase lowo won ola awon afa to ko yin gbogbo awa ti a je omo yin ti a ntele yin na olohun mo won mo won yin leyin wa olohun mo won won leyin yin lai lai olohun ko se alekun albaraka fe ni kokan wa ola la ila illa la oba to ni kan da yin mo olohun ani da yin mo mo olohun mo fi soro eni kokan to re lomi to ba ni nkan ko ni mo yo a mo won a mo juwe nkan e fun lo kan nkan mo leni yi ita ni o ti wa mo gbo oba to ni ka da baba mo olohun ayi ni da baba mo mo olohun mo jo to si wa la ka ja kun li la fi la ko ja akum rasulun min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum bil mu'minina rauf rahim fa in tawallaw fa qul hasbi allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim bismillahir rahmanir rahim li ila fi quraish إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف حسبي ربي جل الله ما في قلبي غير الله حسبي ربي جل الله ما في قلبي غير الله لا علمي عند الله علم الله حسبي ربي جل الله ما في قلبي غير الله.